abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko asore emergency olorun mustafa mi o la la baro asore emergency kile oni o kotosu eh mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi si se mi o la la baro wa sore emergency olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu ke wo de ke ma sanga pa duri bi su dine pa o gbogbo eni ba dije eni wa doro ya kon ja lata ko go re kile oni o potosu kile oni o potosu ina ma jo wa olorun se bi oba kile oni o potosu kile oni o potosu ani kojo oni o koto lo kile oni o potosu olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o koto o ni esa pe ma pori olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o koto sọbẹ olorun mustapha ni o ni yàrá kọfàsà ni o lana lo pasore emergency kile o ni o koto de gaga wu te mbe fi hu tabas tuara bi na jalafaru bi ka wura ba n'o se olori ogun aye rẹ lori kọ jesu o pe ma de ba. ẹ kí olorun àlàáfíà kí o wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohun mi ẹ gbọ́ mi. Mo sọ̀rọ̀ bíi wòlíì gbogbo ẹni tó bá gbàgbọ́ ẹ sàmí ọwọ́ tó dá ojú ó pé ò ní lọ ọwọ́ yẹn máa gbiná. Alágbára tó lóun lágbára jù ọ́ lọ tó ní mo lọ fẹ́ gbà kọjá lórúkọ ọ́fíìsì àtẹ̀gùn lórúkọ Jésù. Ògo rẹ yẹn máa jáde lọ́wọ́ ọ̀run á dìde fún ọ. Jésù ará ọ̀ lọ́wọ́ ó máa tì ọ́ lẹ́yìn wàá dẹ̀ ṣe bí ọba lónìí ọjọ́ àánú wàárà àánú gbà Jésù olúwa wá. Orúkọ mi ò yí padà apostle yìí náà ni Dr. SMO Mustapha JP Babasebi Ọba láti ìjọ Saint of Kagode Church Land of Reality tí olùjọ wà ní gbáremú ìdíòbí airport area ní ìlú Ìbàdàn. Ìsọdí alágbára òun ládé o bàbá ṣe bí ọba ń bọ̀ ní oṣòdì fire for fire la ó fi ṣe káwọn ọ̀tá tó yọwọ́ iná ogun ọ̀run wá ṣínà bolẹ̀ fire for fire la má fi ṣe. Fire Boy Crusade. Also, the lady come by you. Atara Kaja Morugi on your wire and walk out. Monday, September 6th, or do you need Sajana Garana Yibabere? It's your Friday, September 10th, or do you need Ogbeni Ababo? They win the primary school one. They win the road charity bus stop on Shodi Lagos. I go marry Rolani Sajana Garana Yoma Berelo Yojuma. Open a shallow lumber for Shami at Shayano Lala. Apostle Dr. Samuel Mustafa JP. Baba Shabi. Bàbá pé náà lọ́run sọ̀kalẹ̀ ó máa jó àtàrà ọ̀run ìdè máa já para nínú oṣù sẹ́tẹ̀mbà yìí lórúkọ Jésù wọ́n máa sẹ́líbrétì ẹ̀tọ́ balẹ̀wá gbà bẹ́ẹ̀. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Ísírẹ́lì gbogbo ẹni bá gbàgbọ́ ẹ sàmì ayé rẹ máa fọ ọ̀run adásọ̀rọ̀ rẹ Jésù olúwa wá. Ẹ káàbọ̀ sí abala àlá àsìkò ojúmọ́ lónìí ọjọ́ àánú lórúkọ Jésù kwari ànúgbà. Amen. Rọjí dẹ bá mi síwèé
e ba mi wo ala akoko to wa nbe to ala akoko to nbe nbi lo nsalai nipa ti arabirin kan oni loju alohun n ba ro ni bi itan kan okay be ni okada n gbe arabirin kan bo to pon omo leyin o lo sa jale ko to ri po dodo ohun o la arabirin yi yo wa nsa bo lona iwaju ohun lawon yan pariwo pe emu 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 o lo nsa gba mu lo wa so pe kini nle olere o larabirin yen wa jewo pe e dako e se mi jeje omo to nbe leyin mi o ti ku ohun lo nsin yin ba pa o lo wa so pe ah belohun si file olopa lowo oni belohun ti wan da so pe abe ri nkan bayi ohun to hun wa omo eleesi to yin ba pa ikan ohun de taji sibe oro yen o ni agbara eko ni ati itoni lo je fun iwo ti olohun fi alaye han o ti woju oluwa fomo ti pe sugbo olohun ti fe da olohun o wa ni tama condition condition na ni wi pe ene kan bo wa fi asiri kokokan le olowo ki de si asiri to e ko pamo sugbon yo fi asiri kan fo ibi ti se wa niyan o ibi ti se wa niyan en to ba ye ko gboro yen tete so fun because I so fun o ma je ipalara fun enikan to ba se be wa ri po olohun wa da olohun tori wi pe ati to sona loruko Jesu ogun aye o le bori e amen e ba mi wo telo mi iranse ila la opo ohun ati awon aburo meji bara awon ninu oko furufu iye aeroplane olohun ti wa sun lo funfun igba to won o taji si ninu oko ajoro commercial bus won lo ti bara e olohun a bi awon aburo won pe bo lohun se debi awon aburo won a so fun pe enikan lo fa ohun tete wole olohun wa lanu pe ah iru ki leleyi ibe na oni o taji si lo na taji si now e je ki a ma so awon alawon yi ko ma aye wa daada beyan balala wi pe ohun gun oko furufu tori de bara e ninu e iyen da die sugbon to ba ri pe o wo oko furufu to de gbe efo loju alaye keni e ko sora fun irin ajo neru akoko na sugbon to ye pe o mo gba to kan bara nbe tori pe o kan fo lo ni oju ala ti o lan to fi taji iyen tumo si igbega ojo iwaju awon kan woyi ituma re pe orisirisi now eti wo bara re nbe noju ala to tun para bara re ninu boss gbadura fun igoke ki fasei ko mo ba to sele o gbadura lori eleyi tori pe ojo ola re dara sugbon o boss to tun wa iyen ni agbole ta ti bi o ki ogunle ko mo ba da o ta re para seyin iyen lo fi gbadura awe ati adura ojo meta lo gba ko fi gbogoti loruko Jesu ogun aye o ne bori e amen ma wa jabele kan si to alani ranse le na la to den fa itumo oni loju ala on ni enikan ti fi owo gbe omo jade nnu ohun oni gba ti o fi di jo keta loju aye oni nkan sele si ohun ko ba taji iyan o se alaye itoni na awon kini won yi teyan ba ri pe ohun loju ala to kan ri pe o loyun elomi le je ko ti koja akoko to ko loyun abi boya ti dagba julo be ko ti to be to ba loyun loju ala o tumo ti wi pe o gbe ene kan sinu to de gboro se ilaja pelu e now won gbe jade nnu e won gbe jade kuro nnu e iyen o tumo ti pe won gba kan kuro lara re sugbon to sele ni pe gbogbo awon ti oba disinu to olohun ni ki won mo lo se ilaja pelu won to ba se be wa ri wi pe iwo gan o ni alaafia loruko Jesu ogun aye o ne bori e amen o fe le fun gbe yan moran mo gbe yan sinu to ba de yan sinu ewu to wa nbe ni pe ijo ti Jesu ba de to ba de yan sinu o le mu yan kuna ijoba ohun loruko Jesu a o ni so lenu mo gbadura gbogbo en to gbo mi aye re ma fo amen o ma dara fun o amen Jesu oluwa wa amen papo ile ni mo wa mo foki ki olorun se ti oba abi mi sore asore kiri baba ma Tete se baba tete se ile ni baba ore mo kon mi sa tete se baba tete se Baba, it is you. You ready, Baba?
sọtẹlẹ mẹta ni mo fẹ sọ ma fẹ ko mura lati sami anu to ma change story e olorun wa gbede fun amen oju rere to ma yi ipo re pada wo ti oju rere ba de latodo enikan o le change adugo to wa in fact o le paro ni to o te le paro orile de to wa oju rere to ma change environment e loruko jesu orun sile ko e amen wa gbo mi ketare mo ni ala nu kan soso to ma be lowo pe ki lo fe ki n se fun o ki lo fe ki emi ko se fun o ibere lani won be lowo awon kan nu be ni mo gbadura eni ti o bi oni question yi ti o ki se eletan o ya lo pade e amen ayera fo amen wa layo lori omo re amen be ni yori amen jesu oluwa wa amen now mo fe ko farabele ko gbo mi dada sori mo fe so nipa tan pe ni anu atawo to tira anu gba ti olorun ba ri to ba position ni kan si ipo kan to wa ni ipo ola kan o kan wa fortunate ni ko si quality te fi wa loke ko si quality ti e fun wa sale ko si quality ti e fun wa laarin grace ore of fair ati anu lo ma gbe eniyan soke so if you are fortunate to wa ni ipo ke bayi ma dupe anu lori gba iwo to wa ni sale bibeli o so pe aye ta wa yi pe gbogbo eniyan ni o loro no bible so be o ti e so teru ba mi o ni talaka o ni tan ni le na now wa ko mi dada any kind to bara nu gba olorun ni o ni emi o sa nu fun eni ti emi o sa nu fun mo fe ko gbadura ni o mo de fe ki iye re ko si ti iye ba si to bara nu gba ha awon eyan o ma wo po mo se ni anu ni o beyan ba dale ewe nle to grow to goke anu ni o bo ba lo school to ba ri se anu ni o bo ba da so sile to ba grow anu ni o to ba da company sile tawon eyan gbo e ti awon eyan bere ti patronize anu ni o ohun ko teyan ba se ni aseyori anu ni gbogbo awon teri ti won goke anu ni bo ba gbe igbapo fe so selu to wa wole fun kan to fe wole fun to dibo fun anu ni iwo ni kan ko lo wa nbe ki se iwa ori ofe ni mo fe so fun pe o gboro ori ofe gba bo gboro ori anu gba e te wo bayi emi soro bi woli bi o ba gbagbo ni orunko Jesu wa ara anu gba amen e jo mo fona be yin eyi te wa on Facebook e si ai ni igba meje meje mo fe gbadura ni kun dede dara fun eniyan o de gbodo dara fun o aye re gbodo fohun ibi diga kan be to gbodo de oni de ojo kejo ni inu osu kesan mo fe so jade mo de mo pe anu gbodo fohun aye mo duro bi woli olorun alaye mo so a so tele fun o loruko Jesu o ma ri anu gba amen radiara filu kadu ina derive in the cover kori ba no gabo de hina tro gapolia mo pania se ni oruko Jesu ti nasareti o ma ri anu gba amen anu adide saye amen anu adide saye amen ipo wo David to sina e je ka je siro e ipo wo ni David to si ni ile omo baba e to wa je pe ori e lon lo da ororo le lori pe o ni yo je kabiyesi ni lu ti baba re wa egbon re wa nbe egbe kini nbe nbe ekeji nbe nbe keta nbe nbe kerin nbe nbe karun nbe nbe kefa nbe nbe wo de locate wo anu David ri gba e ja wu dada se bi Benjamin Reuben se ba ma ba kan na gbogbo won ti si kan Joseph kilode to le je wi pe akobi eyi ti
ah Jacob bi bayi Ruben loruko e o gbeje gun ni ki so nikan lo mo to ba kokko se o aimoye awon omo ti mo nse sugbo baba re mu oro re ati asise re wa si iranti o de begifu o de baye je o wa gbe ade ye lori Juda ta lo mo Juda tele o gbe sori Juda ipo to wa bayi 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 ti o ba te olorun e te wa tuaju radio mo to ri hinda kuri bahafa mo pase ni loruko Jesus ase oke o ma fa oke amen oni loju anu o mo nsoro nipa anu ni o mo de fe ko mo po ra anu gba to ba ri en to ba ro pe o je oni lele aye oke nbo o de ma debe to ba fe de aye oke ye idi labore ati adura anu o se pataki loruko Oluwa to daye ati oru wa ra anu gba amen tori iran oro meta jade ati meta iran jade ola undeniable ya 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 mo ma gbadura ni abule egbaleko ni on the night in se ola agun mesan gerege ni gba program labule egba to ba je agun mesan lanle mo fe sure fun gbogbo eniyan e hado so lola boya Facebook abi YouTube lati pade ma hanan se lola mo fe gbadura fun gbogbo eyan ni asale iyan agun mesan ni asale agun mesan laaro labule egba mo sa fe ko ra anu gba ni mo fe fi ayajo ojo kesan osu kesan mo fe fi sure fun gbogbo eniyan radi mo gado me daria properia da hada karia matoria majuri beria da kamote fibia mo soro ijade asene ni oruko Oluwa anu adide saye amen anu adide saye amen sori laaro la ma fe ko ka ko ji laaro kutukutu ko ti ka savo tori mantu e laaro ko to di pe e a bere ri owuro mo fe ko ti ka si sori loni ma so san to ni to ka leyin program yi loruko Jesu e tewo wa ra anu gba amen ilo ja si ewi ewi oruko mi ni omolara adejare lati musin ni musin olosa ni ijo eji oro ah ni musile koyi eh ni gba ti mo wa saja eyan kan lo invite mi pe ki ma gbo iri owuro mo sa n gbo mo se n gbo iri owuro yen mo sa n gbo mo fi gbagbo gbe ni eyan kan tajo wa n tajo wa n taja lo wa so fun pe won se se laja ni leki mo sa lo sibe ibi to ti so pe ma kawo soke ma kawo soke mo sa ni pe mo sa fe sun lojo kan won wa so pe to ba je pe wo Olorun lo pe baba se bi oba ti o mu kan mo kan ma je kin ri kini mo mi sa ri mo o dijo keji na ni eyan kan pe mi pe hello wa ko je ka ka gba ko wa gbowo bi mo se ri pe mo ri ibukun la repete niyan o du kilo ja si ewi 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 lo ja si kilo ja si ewi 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 oruko mi na Adesola Akinpelu lati ilu Osoji ope mi ni pe olorun eri olorun ababa se bi oba o se yanu nla nu aye mi mi ki n gbo program yi tele yoko mi lo ni pe ki ma gbo ati mommy mi so mo se apa ti mo wa gbo sunday meji se sunday 2 sunday before this one ni o baba ba so pe ka gbe omi ipe ka ka sam 114 si ipe ka wa ti ka to be ka wa mu so mo ti mo wa mu omi yen bi mo se wa lo si because mo ma ni kini ke ara ma ro mi last year ni kini e tin se mi ara ma ro gbogun ni mo ti lo won ni kini kan ni pa ko sa so ruko orisisi but wa dijo so ni bi mo se mu mi yen to bayi ti mo se lo si church bayi mo ko be si ni bi pe nkan bere si ntu lara mi nkan yen bere si ntu ti mo ni ah mo ni boya kini ni but ya o sha tu ara to ro mi yen stop nigba ti wa di ti mo de ile mo sha ni bi kini yen o se mi mo wa tun fese mo fese rin lo so soji nigba ti mo fese so mo fese rin pada but ti ma sun lale ti ma ji lati jo yen titi ni wakati ti ba ma ji ti ba ma ji le tele gbo ma steve gbogbo e ko si nkan to se mi mo ara yen o wa ro mi mo iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe eh eh bo gbadura fun gbogbo eda ton wo mi loruko Jesu Olorun anu Olorun anu amen ibi to ti ro ara re pe ti ore ti ro pe ti ebi ti ro pe ti ara ti ro pe ti eniyan ti ro pe ti wo gan obanran to gbegba mo anu o ma gbe odi
Amen. Anu afon aye. Amen. Ora da lo. Amen. Wa de se bi oba. Amen. Yesu Oluwa wa. Amen. Mo sure fun gbogbo eni to lafani lati mo wo mi laaro e o ri anugba amen mo so pelu ase mo ni e o ri anugba amen ale o ra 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 anugba amen oni ni ojo kejo ninu osu keso e ba mi share program e share e pe ka kakiri e mo te love ati like Maruaba diska erumi ejinuata moni gbogbo eni to ti abeda e lo ra anugba amen lo ni oju anu anu yo fo amen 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 e ja pariwo oluwa agbara ti di mi lowo ti o je ra anugba ina sora re o ya duwa o ma desu o ma desu o ma desu every more Tete ba mi se Jesu kin dupa tete ba mi se Jesu kin dupa ogun wa latako ton tapo ire mi ba mi segun re
inu wa ye mi o fa won ya pepere gbogbo ijoba lo we enna won yin bayi e pariwo oluwa gbogbo agba ti o pe mi o ni rona koja agba to pe no we oluwa ba mi bi wo e gbadura orpa jesu orpa jesu orpa jesu e mi ni ma o oluwa gbogbo agbara lo we ni ra ye oluwa bi jesu bi wo oluwa bi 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 jesu oluwa wo gbo mi dada awon alagbara kan mo kora won jo papa ta ba ri po wa ni korita ogo tabi aseyori won kora won jo won fe kan mi o won fe ja obo won fe kile ri o se won mo bi to tin babo won mo wahala to ti se e gbadua e pariwo oluwa gbogbo agbara to npe nu ati ja mi bo oluwa bi won wo adua oluwa jesu oluwa jesu oluwa jesu e mi ma o oluwa gbogbo agbara to npe nu ati binwo oluwa biwo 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 yes oluwa wa amen de kai akoko ati korita ogo e ki orun se iranti ati gbega igba yen ni habani dide o de fe gbe mi eni iru awon ogo ye won ma nle pa emi won ma target emi won fe pa eniyan e wo gbadura e pariwo gbogbo gun ti nle pa emi me oluwa biwo e gbadura oluwa jesu oluwa jesu oluwa jesu Daddy, only Luano, only Loduano, at Tawatu Aduanua, at Paiwo, Oluana, no Sayemi, Oya Dua, ati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of Christ church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun re akerara pe ohun kerun agbara ti mo nilo ti ma fi bori ota mi idasegun ti mo nilo ti ma fi bojo ota mi je iwo sa la lagbara o to bori ogun to de gogun fagbara re han lori mi emi awon woli agbara ni Israel Jesu omo nbere mo gbadura ni oruko re gbogbo to ngbo mi ni ko sa mi wari anugba amen radi manu ki vinu ja loruko lo wari anugba amen anu afon laye amen wa si we ran ti kan o ma ko rin ayo amen yesu oluwa wa amen loruko jesu oro re o dayo amen mura sile
won fa so gbolo meta jade mo de mo pe loruko Jesu ti Nazareth ta ba si wo iranti kan Mordekai a o si wo iranti kan amen wa le se bi oba amen Jesu oluwa wa amen gbo mi la koko yi e di ara yi lamore awon prayer to sele won yi o se pataki make sure pe o foriko aduro ki gbe Rabbi Nasaya, Lord called Jesus, was he at your Amen. For about one, the battle, Lara, and my back, if my dad, Bara, let us say, you have to a mambo. Lord called Jesus, oh, go, I jab it. Amen. No, go, I jab it. Amen. No, go, I jab it. Amen. In Yanaka, like Bara, near your Friday, in Saul, on bed, near Quetta. What the one, they put a court every Friday. Lord called Jesus, I hear a phone. Amen. I hear a phone. Amen. Program to lolowo laaro ojo mesan ni ola lo ma wa si apa kan laaro loruko Jesu ogo ra jade amen isoyi alagbara to wa ni ilu Eko ni osodi lowo lowo o ni agbara iwo to ba wa leko to ba ti nbo make sure pe matu ye o wa lowo e akan sense woli wa fun se anu ni asale oni o ma ni agbara e mura ma bo so fe gbo so fa buro so fo ara le so fo mo re so fo won bi re e jajo pade kajo gba dua adua lo gba agbara o ki gba loruko Jesu ogo re ajade amen mo lo go re ajade amen en kan bere pe ibo gan ni pago isoji yi wa number 1 ewe la street ne osodi to ba nbo lati ona ketu ma bo wa to ba ti koja osodi okay to ba ti so kale lori bridge yen ni owo to e ya sibe so fun en kan ni pe ewela lo nlo ko se ti o mo bi tan pe ewela number 1 ewela primary school ibeni won de sibe o ma ni agbara wa ti ma gbo iwe isoji lo nlo lowo lowo loruko Jesu ogo ra jade amen wo lo go ra jade amen irawo ra tan amen wa de se bi oba amen mo ni wa se bi oba amen awata mura fun irajo jordan mo ko pe akumura gbogbo ye patapata la npe ni okokan to monitor you a fe ki enikeni ko laki onko enikan be ta jo nlo to de ti sanwo but number re si lowo wa a ri won pe e dakun e pe wa lone a oruko yin me ni so laso tan ma kan so lara e Mr. Sowande Eyo Etimarayin e jo e pe e message me lowo lowo very important Lord call it ogo ra jade amen ira wore atam amen wa se bi oba amen won number sile fa be adura ati ibere 070 4178 0219 send message to the lady 080 820 8888 loruko Jesu iwo nleko anu kan to ma si fun amen loruko oluwa mo ni iwo gaga lokan ti leko anu ma si fun amen olorun ma sanu fun amen wa ra anu gba eyi ti eran program yi lowo etewo yin anu adide fun yin amen o ni se lasan amen o ro mo ti o leyin amen aye ra lo tiwaju iwo to fe se ti eti isagbara olorun me adide fun lowo re amen le dara fun amen kono ba sile to lo ba fi si olokan lati se ohun o fe so da mewa o fe so re O fe help program yi o fe ko test waju ko number sele 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu irawo re atan amen eyan lojo bi oni ati e ten se wedding anniversary mo ki pe happy birthday and happy wedding anniversary mo gbadura ni oruko oluwa to daye ati orun aye re ma fun amen ori o ni gbagbodi ile ri ase fun o wa de se bi oba mo wa gbadura loruko ire to nle pa lowo o ma te olowo amen ja kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you mo apere gbagbo e mo di matu yen lamori pelu agbara ti benu e je Jesu
loruko Jesu Olua dilamore amen agboro ko wonu aye le panu ba si fo wa ri owo Olorun gbogbo to ba lo apere gbagbe fo oro aya ati bi ma o ma dan fo be wa ri owo Olorun wa ri yanu e le panu si fo wa de se bi oba be ni yori ora jade Jesu Olua wa amen ko ju se le kan so fun pe ibe gangan Larry come. Iso di ala dara un la de o. Baba shebi o bambo ni o shodi. Fire for fire la o fiche. Kawo kato ya wo ina. Ogun warun wa shi na bole. Fire for fire la ma fiche. Fire boy a crusade. Oso di leri kamba yo. Atara kaja moru gyo yo gwa yere waga. Monday September 6 onu ini soja na gwara na yi mabere. Titi wa Friday September 10 onu ini. Ogweni ye mabo. Ewe na primary school 1. Ewe na road charity bus stop osho di Lagos. Ako meri role ni soja na gwara na yi mabere lo jojuma. Okwene shalom lomba fwi shemi ati shayano lala. Apostle Dr. Samuel Mustafa Yebi. Baba shemi oba ma pen olorun so kale o ma ju atara run ide ma ja para ninu osu September yi loruko Jesu won ma celebrate e to ba le wa gbabe olorun